Bright and fair is my name written in the book of life. If you want to be up there, then down here you must prepare, and your name must be in the book of life. Is my name written there on those pages bright and fair? Is my name written in the book of life? If you want to be up there, then down here you must prepare, and your name must be in the book of life. So get down on your knees and pray. You from sin must turn away, or your name turn to Jesus now, at his feet just humbly bow, then your name will be in the book of life. Get down on your knees and pray. You from sin must turn away, or your name won't be in the book of life. If you turn to Jesus now, at his feet just humbly bow, then your name will be in the book of life. Have you been to Jesus for the cleansing part? Are you washed in the blood of the Lamb? Are you full trusting in his grace? This are you washed in the blood of the Lamb? Lay aside the garments that are stained with sin, and be washed in the blood of the Lamb. There's a fountain flowing for the soul unclean. Oh, be washed in the blood of the Lamb. So get down on your knees and pray. You from sin must turn away, or your name won't be in the book of life. If you turn to Jesus now, at his feet just humbly bow, then your name will be in the book of life. Don't you know that Christ was sent, that from sin you could repent, so your name could be in the book of life? You will have a great surprise if you fail to recognize that your name must be in the book of life. Holiness, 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 holiness. The kingdom of God is holy. Without holiness, without holiness, without holiness, no man shall see the Lord.
holiness, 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 holiness. The kingdom of God is holy. Without holiness, without holiness, without holiness, no man shall see the Lord. So get down on your knees and pray. You from sin must turn away, or your name won't be in the book of life. Don't delay and don't forget that from sin you must repent. Then your name will be in the book of life. So get down on your knees and pray. You from sin must turn away. For your name was written in the book of life. Don't delay and don't forget that from sin you must repent. Then your name will be in the book of life. So get down on your knees and pray. You from sin must turn away, or your name won't be in the book of life. Don't delay and don't forget that from sin you must repent. Then your name will be in the book of life. Don't delay and don't forget that from sin you must repent. Then your name will be in the book of life. Then your name will be in the book of life. It's your name written in the book of Let us pray. Father, we are praying that you will prove yourself alive this morning in Jesus' name. We are asking that your word will reach us where we are. Bless us in a mighty way. Lead us to solutions to our problems. In Jesus' name we pray. We praise the Lord because of the way he has been leading us. We've been studying the Bible on marriage for the past 6 weeks. And today we want to talk to couples especially. And of course it's going to help those who are still preparing for marriage. The title the subject of today is What Couples Should Know. And two main things we want to point your attention to. The meaning of partnership. Then the methods of problem solving. Marriage is a partnership and it takes two people in the grace of God to be able to make marriage work. To be married, you know, it's a wonderful experience. That is, if we have the grace of God to go through that marriage. If we don't, we soon discover that there are problems in marriage. And these problems may weaken or destroy us and the marriage. And do you know that in God's love and wisdom, in his grace,
grace and his power. Nínúure ọ̀fẹ́ àti agbára rẹ̀. We can make these problems to strengthen the marriage bond. Ó lè mú kí àwọn ìṣòro wọ̀nyí kí ó tún mú kí okùnrin ìgbéyàwó ìkólọ́pàá. That's why I want you to stay with me as I go through this meaning of partnership and the methods of problem solving. Ìdí rẹ̀ ni tí màá fẹ́ kí ó máa bá mi lọ bí mo ṣe máa sọ̀rọ̀ nípa ìtumọ̀ níní ẹnìkejì tí ẹjọ́ ń ṣe gbogbo pọ̀ yìí àti ìtumọ̀ ọ̀nà tí a ń gbà yanjú ìṣòro. Whenever two people are supposed to do something together. Nígbàkúgbà tí àwọn ènìyàn méjì bá ní láti ṣe nǹkan papọ̀. Each must play its part to make it work. Àwọn méjèèjì wọn ní láti ṣe ojúṣe tiwọn láti jẹ́ kó ṣiṣẹ́. And since marriage is partnership, we should be determined to give the best to the marriage. Níwọ̀n ìgbà tí ìgbéyàwó tó jẹ́ bíbánikẹ́wẹ́ pọ̀, ó jẹ́ pé ènìyàn láti sa ipá tirẹ̀ láti mú kí ó ṣiṣẹ́. That means the wife is willing to give the most in meeting the needs of the husband to make the marriage work. Èyí ni pé ìyàwó ó gbọ́dọ̀ sa ipá rẹ̀ láti ṣe ohun gbogbo tí ó yẹ fún ọkọ rẹ̀ láti tọ́jú àti kí ó bàa lè mú kí ìgbéyàwó náà kó ṣiṣẹ́. And the husband also is willing to give his very best to make the marriage work. Ọkọ pẹ̀lú ó ṣe tán láti sa gbogbo ipá rẹ̀ láti mú kí ìgbéyàwó yìí ṣiṣẹ́. When we get married, selfishness should go out of our lives. Nígbà tí a bá ṣègbéyàwó tán, ó yẹ kí ìmọtaraẹni nìkan kó kúrò nínú ayé wa. In Romans chapter 15. Nínú ìwé Rómù 15. Verses 2 and 3. Ẹsẹ̀ ìkejì àti ìkẹta. Let every one of us please his neighbor for his good to edification. Jẹ́ kí olúkúlùkù wa kí ó máa ṣe ohun tí ó wu ọmọnìkejì rẹ̀ sí rere rẹ̀ láti gbé ró. That means it is the full-time job of the wife to please the husband and the full-time job of the husband to please the wife. Èyí ni pé ó jẹ́ iṣẹ́ tí aya ti gbà láti tẹ ọkọ rẹ̀ lọ́rùn. Bákan náà ni ó jẹ́ iṣẹ́ tí ọkọ ti gbà láti máa ṣe láti tẹ aya rẹ̀ lọ́rùn. When you become self-centered and demanding and inconsistent, you are not considerate, then there cannot be any type of marriage happiness. Nígbà tó jẹ́ pé ti ara rẹ nìkan ló ń gbàrò tó sì ń dùn ọ́, tó jẹ́ pé tẹlòmíràn kò jọ́ lójú òkùnsí ló tẹlòmíràn, nígbà náà ìgbéyàwó náà kò lè mú kó láyọ̀. Do you know what we are told about Jesus Christ? Ǹjẹ́ o mọ tí a sọ fún wa nípa Jésù Kristì? Verse 3. Nínú ẹsẹ̀ ìkẹta. For even Christ pleased not himself, but as it is written, the reproaches of them that reproach thee fell on me. Nítorí Kristì pẹ̀lú kò ṣe ohun tí ó wu ara rẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé ẹ̀gà àwọn tí ó ń gàn ọ́ ṣubú lù mí. Galatians chapter 6 verse 2. Galatia orí kẹfà ẹsẹ̀ ìkejì. Bear ye one another's burdens and so fulfill the law of Christ. Ẹ máa ru ẹrù ọmọnìkejì yín kí ẹ sì fi bẹ́ẹ̀ mú òfin Kristì ṣẹ. In 1 Corinthians chapter 7 verse 33. Nínú ìwé Kọ́ríntì kínní orí kejì ẹsẹ̀ ìkẹtàlélọ́gbọ̀n. 1 Corinthians 7 verse 33. Kọ́ríntì kínní orí kejì ẹsẹ̀ ìkẹtàlélọ́gbọ̀n. But he that is married careth for the things that are of the world, how he may please his wife. Ṣùgbọ́n ẹni tí ó gbéyàwó a máa ṣe ìtọ́jú ohun tí í ṣe ti ayé bí yóò ti ṣe lè gun aya rẹ̀. There is difference also between a wife and a virgin. Ìyàtọ̀ ń bẹ láàrin ìyàwó àti wúndíá. Verse 34. The married woman careth for the things of the Lord, how she may be holy in body and in spirit. Obìnrin tí a kò gbé ní ìyàwó a máa tọ́jú ohun tí í ṣe ti Olúwa kí òun kí ó lè jẹ́ mímọ́ lé ara àti lé ẹ̀mí. Notice what follows in verse 34. Ìwọ kíyèsí ohun tó tẹ̀lé ní ẹsẹ̀ 24. For she that is married careth for the things of the world, how she may please her husband. Ṣùgbọ́n ẹni tí a gbé ní ìyàwó a máa tọ́jú ohun tí í ṣe ti ayé bí yóò ti ṣe lè wu ọkọ rẹ̀. You see, in our culture we have some problems. Nínú àṣà wa ní ìṣòro kan. We feel that the husband is on top and the woman is below. A lérò wípé ọkọ ló wà lókè tí ìyàwó sì wà nísàlẹ̀. The husband is superior and the woman is inferior. Ọkọ ló jẹ́ ojúlówó tí ìyàwó sì jẹ́ alúmọ̀. So many times the husband is asking the woman to contribute the best into the marriage while he's willing to do nothing. Nítorí náà ọ̀pọ̀ ìgbà ni ọkọ a máa fẹ́ kí ìyàwó kí ó máa sa ipá rẹ̀ nínú ìgbéyàwó wọn ṣùgbọ́n tí ọkọ kò ní ṣe nǹkankan. The Bible puts the husband as the head. Bíbélì fi ọkọ ṣe orí. Well, that means the wife is put as the body. Èyí ni pé a fi ìyàwó ṣe. And the husband is likened to Christ. A sì fi ọkọ wé Kristì. And the wife is likened to the church. A sì fi aya wé ìjọ. So the head signifies the husband and the body signifies the wife. Nítorí náà orí ló dúró gẹ́gẹ́ bí ọkọ ní ara sì dúró gẹ́gẹ́ bí ìyàwó. So doesn't that automatically show that the wife is inferior? Oni
Because you know, since the husband is the head, what else are we looking for? The brain is in the head, but the heart is in the body. Which one would you rather choose? Have a head without a heart, or have a heart without a head? No, it's partnership. The head and the heart are both important. The brain is in the head, the affection is in the heart. And so that means they are equally important. And that means we must fulfill our roles together. And therefore I'll be talking to you on what the husband ought to know and what the wife ought to know. Then I'll bring both of you together on how to solve your problems together. Let me first of all talk to the husband, so that while later I'm talking to the wife, you'll be busy thinking, you won't hear what I'm saying. In 1 Peter chapter 3, this is wonderful for the husband. Verse 7, likewise ye husbands, dwell with them according to knowledge, giving honor unto the wife. If that had not been in your life before, underline it, giving honor unto the wife. As unto the weaker, that is tender vessel. When we talk of weaker vessel, we are not talking of useless vessel, but tender. You know, in your house, you have different types of plates. Different types of cups. There's a type of plate you allow the little children to use. They knock it on the ground, but there is no danger. And they bang it on the table, there is no danger. There is another type of plate you don't allow the children to touch. That's the weaker vessel. Because it's weaker, it's precious. It is tender. That's what the Bible is talking about the woman. It's not talking of the weaker vessel as being useless, but as being precious. That when you live with that woman, you recognize this is just tender, precious, and wonderful. And has been heirs together of the grace of life, that your prayers be not hindered. Follow me, I want to point 7 things to you. Number 1, husbands, if you are there, tenderness. You see, the husband must not show his strength that is physical, but his strength that is spiritual, his strength of character. Act in tenderness. And you do not demand from the wife what you are not willing to give out. Now it says to handle her as a weaker vessel, that means to avoid a domineering spirit. Let's move on. Number 2. Common politeness to your wife. Any marriage will be successful if the wife and the husband will live together and they are polite to one another. When you meet a perfect stranger, somebody you have not met before, what do you do? You smile. You want to entertain the person? You want to help the person? Why not just give the common politeness to give to strangers, also to your wife? Show consideration to her. Number 3, sociability. And what I mean there is that, you know,
you are entertaining when you go to your company. You know, as a man, you get to the office and you greet everybody with cheerfulness. You're humorous and you make everybody happy outside. When you come in, bring that humor with you, bring that cheerfulness with you, bring the happiness with you. Bring the entertainment at home with you. Companionship at home is very important. Number four is understanding. If you are living with a woman, you ought to have understanding. Our temperaments change. Our feelings change. Now she has peculiarities that are just unique with her. You ought to know by now, as a married man, that women pass through some cycles in their lives. And you know, there are times when she is just moody. He doesn't like to talk to anybody. It's not because there's anything wrong with her spiritually or even morally, but physically something may be wrong. And so you understand your wife's temperaments and peculiarities. And you become observant and patient and understanding. Let me read that verse to you again. 1 Peter 3:7. Likewise, ye husbands, dwell with them according to knowledge, giving honor unto the wife as unto the weaker vessel, tender vessel, and has been heirs together of the grace of life, that your prayers be not hindered. Remember one, tenderness. My tender at home. Two, common politeness. Am I polite to this woman? Three, sociability. Am I cheerful, humorous, happy, and entertaining at home? Four, understanding. Now I understand her. She goes through different cycles in her life, and then I become patient and understanding with her. Number five. Let me get your attention before I say this. So just pence up and pence down and look at me here. You need to write it down. Fairness in financial matters. Fairness. Proper in financial matters. You know, sometimes we think the women have magic of multiplying money. I mean, the man knows that something should cost 30 naira. And then he puts his hand in the bucket and brings out 10 naira. And say, so you go and perform the magic and multiply it. If you don't want your wife to get into black magic, bring out 30 naira. If we give out a little amount of money and we're expecting too much from the wife, that is not fair. And you see, we go to the houses of other people and we complain. We say, you look at so and so, the marriage is better. Look at so and so, the children are better. Well, so and so brings out more money. So please, you know, be fair in financial matters. Number six, I said this last week, I'm going to say it again. Private correction and public commendation. Never rebuke your wife openly, publicly.
Now, when you want to correct it in privacy, don't do it before your children. You don't want your children to disrespect their mother. Don't do it before your junior brothers and sisters living with you. You don't want them to disrespect your wife. Don't do it before your own parents. You don't want your parents going about saying that your wife is bad. Before you correct your wife, before you say anything, make sure that only two of you are together. And then public commendation. Never talk about your wife in a negative way outside. Your parents ask you, how is your wife? She's just number one in my life. Never mind, we just finished correcting something before we came out, but when we come out, she's just the queen of Nigeria. You lock the door and you come in and you tell my wife, this is not right, this is not good. And then after you finish that, you come out and then you see your children. Have you greeted mommy this morning? Wonderful mommy. Now I'm sure you appreciate this as your mother. Private correction. Public commendation. You know, after you have corrected yourselves privately in the room, then some people knock at the door. These are friends. And you know, they come in. Now they say, Mike, what's the problem? Is this a foolish woman? Never. No problem at all. Everything is at the cross of Jesus Christ. And my wife is just, we just love one another every day. Remember that. Public commendation. Private correction. Number seven. Honesty, truthful. And straightforwardness. Don't be deceitful or diplomatic. If a wife cannot trust the husband, she will find it difficult to love. A woman needs to feel secure in her husband's soul. Show honor. Show courtesy. Show thoughtfulness for your wife. Under all conditions and under every conceivable circumstance. Now come with me to Ephesians chapter 5. I just want to point to you there five different things. Ephesians chapter 5. Look at verse 23. For the husband is the head of the wife, even as Christ is the head of the church. That's the first time you are told in that chapter that the wife-husband relationship is the church-Christ relationship. Verse 24. Therefore, as the church is subject unto Christ, so let the wives be to their own husbands in everything. Nitorina gege bi ijo ti teriba fun Kristi. That's the second time we're told the husband-wife relationship is likened to the Christ-Church relationship. Verse 25. Husbands, love your wives, even as Christ also loved the church and he gave himself for it. That's the third time we're told that the Christ-Church relationship
relationship is similar to the husband-wife relationship. Ìgbà kẹta ni tí a máa sọ fún wa wípé ìbáṣepọ̀ láàrin ìjọ àti Kristo ó dàbí ti ọlọ́kọ láyà náà ni. Verses 28 and 29. Ọ̀sẹ̀ ìkejìdínlọ́gbọ̀n àti ìkọkàndínlọ́gbọ̀n. So ought men to love their wives as their own body, see that loveth his wife, loveth himself, for no man ever yet hated his own flesh, but nourishes and cherishes it, even as the Lord the church. Bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara àwọn tìkára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀ ó fẹ́ràn òun tìkára rẹ̀, nítorí kò sí ẹni tí ó tì kórìíra ara rẹ̀ bí kò ṣe pé kí ó máa bọ́ ọ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe sí ìjọ. That's the fourth time we are told the care of the husband for the wife must be the care of Christ for the church. Eléyìí ni ìgbà ìkẹrin tí a máa sọ fún wa wípé ìtọ́jú aya lọ́wọ́ ìtọ́jú ọkọ fún ìyàwó rẹ̀ ó ní láti dàbí bí Kristi ti ń ṣe sí ìjọ. Verses 31 and 32. Ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n àti kejìlélọ́gbọ̀n. For this cause shall a man leave his father and mother and shall be joined unto his wife, and they two shall be one flesh. This is a great mystery, but I speak concerning Christ and the church. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun ó sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Àṣírí ńlá lé èyí, ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ti ìjọ. 5 times in this short passage we are told the Christ church relationship should be the husband-wife relationship. Ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni a sọ fún wa níbi kúkúrú tí a kà yìí pé ìbáṣepọ̀ láàrin ọkọ àti aya ó ní láti dàbí ti ó dàbí ti Kristi sí ìjọ. How did Christ love the church? Báwo ni Kristi ti fẹ́ràn ìjọ? How is the husband to love the wife? Báwo ni ọkọ ní láti fẹ́ràn aya rẹ̀? 5 ways, this is number 1. Ọ̀nà márùn-ún yìí ni ìkíní. Christ loved the church realistically. Kristi fẹ́ràn ìjọ ní tòótọ́. His love was never diminished, his love was never withheld because of anything in the church. Ìfẹ́ rẹ̀ kò dínkù sí ìjọ, ìfẹ́ rẹ̀ kò sì tutù sí ìjọ nítorí ohunkóhun tó ń bẹ nínú ìjọ. That means because of anything in your wife, your love will not be diminished. Èyí ni pé nítorí ohunkóhun nínú aya rẹ̀, ìfẹ́ rẹ̀ kò ní dínkù. The church has times of ups and downs. Ìjọ wọn ní òkè àti odò wọn. The wife also has times of ups and downs. Àwọn ìyàwó pẹ̀lú ní ìgbà òkè, ìgbà ìsàlẹ̀ rẹ̀. And yet the husband as well as Christ will keep on loving the church whatever the condition of the wife. Síbẹ̀ ọkọ yóò máa fẹ́ràn aya rẹ̀ irú ipòkípò tí aya ìbá wà. Number 2. Èkejì. Christ loved the church sacrificially. Kristi fẹ́ràn ìjọ rẹ̀ níwọ̀n ti ìfaraẹni rúbọ. How costly is the love of Jesus Christ? Báwo kí ni nǹkan tí ìfẹ́ Jésù náà? He gave everything to love the church. Ó fi gbogbo sílẹ̀ láti fẹ́ràn ìjọ. How sacrificially is the love of the husband for the wife? Báwo ni ìfẹ́ ọkọ sí aya ní láti jẹ́ ìfaraẹni rúbọ? The husband must be willing to give up everything to love the wife. Ọkọ ní láti gbọ́dọ̀ lè fi gbogbo sílẹ̀ láti fẹ́ràn aya rẹ̀. Give up interest. Tí ó fi ohun tó fẹ́ sílẹ̀. Give up your time. Tí ó fi àkókò rẹ̀ sílẹ̀. Give up your pleasure. Tí ó fi ìgbádùn rẹ̀ sílẹ̀. Even give your friends. Tí ó tilẹ̀ fi àwọn ọ̀rẹ́ rẹ̀ sílẹ̀. Giving up your friends to be able to love your wife more. Tí ó fi àwọn ọ̀rẹ́ rẹ̀ sílẹ̀ láti lè fẹ́ràn ìyàwó rẹ̀. You think about it. Ṣíwọ́ ro. Do we ever sacrifice our interest? Ǹjẹ́ a tilẹ̀ ti fi ohun tí à ń fẹ́ rúbọ? Hobby or ordinary game to be able to love the wife. Fi àfẹ́rẹ́ ìdárayá tí a mọ̀ ṣe sílẹ̀ láti lè fẹ́ràn aya wa. Have you given 30 minutes a day, 1 hour a day to love your wife? Ǹjẹ́ o ti fi ọgbọ̀n ìṣẹ́jú tàbí wákàtí kan sílẹ̀ lóòjọ́ láti fẹ́ràn aya rẹ̀? When you come from the place of work. O wá láti ibi iṣẹ́. Your wife has been all alone. Aya rẹ̀ ti dá wà nílé. And then coming home you just undress and you put on new clothes, you take your bath, you eat and off you go again. Nígbà tí o délé, o bọ́ aṣọ rẹ, o jẹun tán, o wá lọ wẹ̀. Nígbà tí o dé tán, o wá tún kó aṣọ wọ̀, o bá o. Well, you say I need relaxation because I've been busy since morning. O ní mò ń fẹ́ ìsinmi nítorí pé mo ti ń ṣiṣẹ́ látàárọ̀. Aren't you going to give some time to your wife? Ṣé o kò ní fi àsìkò dílẹ̀ sílẹ̀ fún ìyàwó? Give up some pleasures to love your wife. Kí o fi ìgbádùn díẹ̀ sílẹ̀ láti fẹ́ràn ìyàwó. Help your friends to love your wife. O sì fi ìbákẹ́gbẹ́ àwọn ọ̀rẹ́ rẹ sílẹ̀ láti fẹ́ràn ìyàwó rẹ. Even give up some part of your ambition to love your wife. Kí o tilẹ̀ fẹ́ràn àwọn ara ìlépa rẹ, kí o fi sílẹ̀. Let's move on. Christ loved the church purposefully. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. A Kristi fẹ́ràn ìjọ pẹ̀lú ète tó jinlẹ̀. We're told the Lord the church that he might sanctify and cleanse it with the washing of water by the word. A sọ fún wa wípé Kristi fẹ́ràn ìjọ rẹ̀ kí òun bá lè wẹ̀ mọ́ nínú
Your love for your wife must have a purpose. Ìfẹ́ fún ìyàwó rẹ̀ gbọ́dọ̀ ní ète kan nínú. A purpose that is not selfish. Ète tí kò mọ tara rẹ̀ nìkan. A purpose that is going to do good unto that wife. Ète tí yóò ṣe aya yìí ní rere. Number four, willfully, you must love that wife willfully. That's how Christ loved the church. Ẹ̀kẹrin, o gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ràn aya yìí bí Kristi ti fẹ́ràn ìjọ rẹ̀ nìyí. Have you ever realized there was no motivating cause in the church for Christ to love the church? Ìjọ mọ̀ pé kò tilẹ̀ sí nǹkankan tí ó yáni lórí tàbí tí ó lè rúni lọ́kàn sókè nínú ìjọ tí ó lè mú kí Kristi fẹ́ràn ìjọ. All the motivation of loving the church came from within Christ. Gbogbo ìrúsókè láti fẹ́ràn ìjọ ó wá láti inú Kristi. He wills to love. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ láti fẹ́ràn. He determined to love. Ó pinnu láti fẹ́ràn. He purposed to love. Ó pinnu láti fẹ́ràn. Where there is a will to love, there will be the affection and the feeling to love. Níbi tí ó bá ti fẹ́ láti fẹ́ràn, ìfẹ́ àti ìpèsè àti ìpinnu láti fẹ́ràn ni láti wà níbẹ̀. Your love for your wife must be a willing love. Ìfẹ́ rẹ fún aya rẹ o gbọ́dọ̀ jẹ́ ilé tí ó mọ̀ mọ̀ sí. You must determine and purposefully love your wife. O gbọ́dọ̀ pinnu, o sì gbọ́dọ̀ pète láti fẹ́ràn aya rẹ. You must tell yourself many times, I have no alternative, this is my wife, I must love her. O gbọ́dọ̀ máa sọ fún ara rẹ léraléra ti láti gbàdé ìgbà yìí pé aya mi nìyí, mo gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀. Now this will shock you, I pray you never get out of this shock. O yóò mi, ọmọ sì gbàdúrà yìí pé kí o má ṣe kúrò nínú. You know, Jesus Christ loved the church absolutely. Jesus Christ, ó fẹ́ràn ìjọ rẹ̀ pátápátá láìpẹ́. What does that mean? Kí ni ìtumọ̀ sí? He loved the church without limit. Ó fẹ́ràn ìjọ láì níwọ̀n. Without condition. Láì sí àyàfi kan. Without reservation. Láì sí pé ó kù síbì kan. Write it down. Kọ sílẹ̀. Your love for your wife must be absolute. Ìfẹ́ rẹ sí aya rẹ ó gbọ́dọ̀ jẹ́ eléyìí tí ó kún. Without limit. Láì níwọ̀n. Don't let anybody make you feel ashamed you are loving your wife. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni dójútì ọ́ wípé òun fẹ́ràn aya rẹ. Has she given you anything to drink? Ṣé ó gbóògùn fún ọ jẹ ni? Of course you drink water from her. Bẹ́ẹ̀ni, òun mu omi látọwọ́ rẹ̀. Of course all that Fanta, all the things to drink, of course she's giving you something to drink. Bẹ́ẹ̀ni, gbogbo Fanta tó ń gbogbo nǹkan tó mu látọwọ́ rẹ̀ ni. You love her so much, has he given you something to eat? O fẹ́ràn rẹ̀ tó yìí, ó ti fún ọ ní ìkan jẹ ni. She gives me things to eat every day. A ń fún mi ní ìkan jẹ lójoojúmọ́. In the morning, afternoon and evening. Láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. And I've eaten so much for my hand, I just can't do any other thing but to love her. Ó sì ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ rẹ̀ tó bẹ̀rẹ̀ tó jẹ́ pé n kò lè ṣe nǹkan mìíràn ju pé kí n fẹ́ràn. Without limit. Láì níwọ̀n. Without condition. Láì sí àyàfi. Without reservation. Láì sí pé ó kù síbì kan. I'm praying you'll be able to love your wife that way. Mo ń gbàdúrà pé kí o lè fẹ́ràn aya rẹ bẹ́ẹ̀. You say many if you are following me. Are you afraid of what I'm saying? Ṣé ẹ̀rù nǹkan tí mò ń wí ló ń bàyí? So then we must love sacrificially. Nítorí náà a gbọ́dọ̀ fẹ́ràn pẹ̀lú ìfaraẹni. We must love purposefully. A gbọ́dọ̀ fẹ́ràn pẹ̀lú ète. We must love realistically. A gbọ́dọ̀ fẹ́ràn pẹ̀lú òtítọ́. We must love willfully. A gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ràn. We must love absolutely. A sì gbọ́dọ̀ fẹ́ràn lẹ́kùnrẹ́rẹ́. Now women, let's pay attention. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀. You know, women generally feel that they want to be needed or wanted or understood. If the husband doesn't understand them or doesn't understand the wife, you know, she's not happy. Mo wípé àwọn obìnrin wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ pé kí àwọn èèyàn kí ó máa fẹ́ wọn, kí ó máa fà wọ́n mọ́ra nígbà gbogbo. Ṣé tí ọkọ wọn kò bá sì lóye wọn, wọ́n she feels lonely and empty when the husband is not giving attention. Nígbà tí ọkọ rẹ̀ kò bá bẹ̀rẹ̀ sí máa kọjú sí láti máa bá sọ̀rọ̀, yóò máa dàbí ẹni pé òun nìkan ló dá wà bí ẹni pé kò sí abánikẹ́dùn fún. This makes most women to be demanding. Eléyìí mú kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kí ó sàmà fẹ́ nǹkan ṣá. And critical when their needs for love and affection are not met. Kí wọ́n sì máa fajúro nígbà tí a kò bá bá àìní àti ìfẹ́ wọn pàdé. Now the wife should be understanding rather than demanding. Ó yẹ kí ìyàwó kí ó lóye ju pé kí ó sàmà bèrè ṣá. Because of our time, I will not be able to read all the passages, so just put it down. Nítorí àkókò wa kò ní lè ka gbogbo àwọn ẹsẹ̀ ìwé, mo sàmà kọ sílẹ̀. 1 Peter 3:1-6. Pétérù kínní orí kẹta látẹsẹ̀ kínní dé ìkẹfà. And then Ephesians 5. Éfésù orí karùn-ún. 24-22. Ẹsẹ̀ ìkejìlélógún dé ìkẹrìnlélógún. And 33. Àtẹsẹ̀ ìkẹtàlélógún. Let me read Ephesians 5:33. Jẹ́ kí n ka Éfésù orí karùn-ún ẹsẹ̀ ìkẹtàlélógún. Nevertheless, let every one of you in particular so love his wife even as himself, and the wife see that she reverence her husband. Ṣùgbọ́n kí olúkúlùkù yín kí ó fẹ́ràn aya rẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun ti kára rẹ̀.
As a wife, you need a radical change. If you really want to be loved, you must make yourself lovable. Learn the real meaning of love. Don't let a day go by without loving your husband. You know, no husband in this auditorium, in this church, has ever received enough love. You know, I don't know any wife here can say, you know, I love my husband so much, it's not too much for him. Did you hear what he said when he was preaching? He said that you have not got abundance of love. That what you have is just a little. Is that right? That all that I've been showing, the love I've been showing you, that is just a little percentage of the love you need. Your husband will tell you, it's like that man came into my heart to tell you what is inside my heart. But you see, love is not just smiling and grinning. Love is patience. Love is tolerating the failures of your husband. Love is meeting the needs of your husband in every way possible. Love is avoiding criticism at home. Love does not demand, it gives. I'm going to give you an assignment. Now, since you married, have you ever tried deliberately to discover the needs of your husband? Your husband is unique. His needs are unique. You will never meet another man like that man you are living together with. His needs and preferences are different. His failures and weaknesses are different. His virtues and strengths are different. Discover your husband's personal unique characteristics and love him. Number three, abandon all dependency upon your own parents. And abandon all criticism of his own parents. Never criticize his parents. He may sometimes show resentment against his own parents. But your attitude should be that of tolerance every time. Number four. Listen to me. Now you know sometimes when your husband is away, the children are bad and troublesome. Even the sink is very dirty and the water will not flow. And before your husband came back, they brought NEPA bills. Gary has finished that all. And in fact, the landlord came and said, where's your husband? As your husband is coming from the office, what's the first thing you say? You know today things are bad. That man is never happy. He is in trouble in the place of work. The moment he steps on the doorstep of the house, what's the first thing? Problem. Reserve that comment you want to pass. Reserve that thing you want to say until after food. Otherwise, you say so much that your husband has no appetite anymore. Give praise and appreciation. Remove all the jealousy. Where have you been since morning? Remove all that. Don't greet him with problem. Greet him with a smile. Don't tell him of the problems the moment he steps in at the door. Number five, let wives please
forget the ministry of changing their husbands in one day. You can't do it. Je ki awon aya ti won jo wo gbagbe ise iranse ati ma yi oko won pada lojo kan. You attack your husband. Wa doju koko re. You want to change your husband. O se yi oko re pada. It's only God that can change your husband. Olorun nikan lo le yi oko re. Don't attempt to do it yourself. Ma se gbiyanju lati se funra re. Just rejoice with him. Sa ma yi oko re. Be patient with him. Musuru pe. Tolerate all his problems. Ora da gbogbo awon isoro re. Don't criticize him. Ma se bu enu ati. Don't attempt to control him. Don't complain and condemn. Now, with all this, I want to point your attention to some problems. Although our time is gone, but let me point to you seven areas of problems. One, infidelity in the home. The infidelity, the man or the woman may now say that, I don't want any religion. Number 2, idolatry. They want to worship idol and even want to motivate you to worship idol. The problem in your home may be infirmities, sicknesses, diseases. And another problem may be immorality. The man is living in evil and sin with other women. Isoro miran to tun le wa ninu ile o le je iwa ogun yi ni pe oko yi o le ma gbe pelu o le ma ni isekuse pelu obirin miran ni ta. Another one may be the problem of in-laws that's so common. Isoro miran o le je ti ana ile si wopo. It may be the problem of insecurity at home. O le je isoro pe o ko ni abu kankan ninu ile. Or it may be that of impotence. O si le je isoro ara kiku. Now we cannot exhaust solving problems one by one. A ko le pari yiyanju isoro ni kokan tan. If I was to pick all these problems one by one, number one, the, you know, solve the problem of infidelity and then go to number two, idolatry, it may take time. Mi o ba ni mo ni mo fe lati ma yanju awon isoro won yin ni kokan ki ma mu isoro ati ma fe si olorun ki ma mu isoro aiko ni fe yo gba wa ni akoko. You need patience. Wa nilo suru. You need prayer. Wa nilo adura. And you need to hold on to God. O nilo ati di Olorun. You need to stand on the word of God. O nilo ati duro. Live as the Lord wants you to live. O ma gbe igbe aye re bi Olorun ti n fe ki o gbe. And then depend upon God to solve those problems. O ti gbekele Olorun lati yanju awon isoro yi. I want to quickly go through what I call the ABC of solving problems. Mo fe tete lo ninu ti mo pe ni ABD yiyanju isoro. Now I'm doing it this way so as to help you remember them. Mo se lati le ran leti bi wa se ranti won. A, if you announce the problems and they explode on you. Ikini bi o ba so isoro na yo bule o lori. Accept them and then they remain permanent. Iwo gba won wa si duro sibe. Attack your partner instead of attacking your problem and the house is destroyed. Doju ija ko enikeji re dipo pe ki o doju ija ko isoro na wa ri pe ile yo gbo na. B, blame others for your problems and the problems will never be solved. Ikeji da enikeji lebi ki o ma si se da isoro re lebi isoro na ko ni yanju. Well, you say, what do I do if I'm not going to blame others? Do I bury the problems? So bury them and they will grow. You know the natural tendency in human beings is to blame other people for their problems. But you know that is not right. Let's move on. See, create a free atmosphere to solve your problems. Create a free atmosphere to discuss. And then solutions will be near time. But you know, if you are angry and he is angry and you know you are both angry and you are not creating a wonderful free atmosphere, how can you solve the problem? Defend the problem, so defend yourself while discussing, and your problems will increase and multiply. Ẹkẹrin gbe sẹyin ara rẹ tabi ki o gbe sẹyin wahala na nigba ti o ba se be wa ri pe isoro yi o be si ma po si ni. Examine your problems and examine yourself and your problems will decrease and diminish. Iwo yi ara rẹ wo ki o si ye isoro na wa ri pe isoro na yo be si ma dinku. The Bible doesn't allow the husband to examine the wife. Bibeli ko je ki oko ko ma ye aya re wa. Or the wife examining the husband. Tabi ki aya ki o ma ye oko.
lọ́kọ́ rẹ̀ wò. But you see, you examine that problem and you examine yourself. What have I contributed to the problem? Mo wà yára rẹ̀ wò, a sì yẹ ìṣòro náà wò pé kí ni báwo ni mo ṣe lọ́wọ́ sínú ìṣòro yìí. While you examine yourself. Nígbà tó bá ń yára rẹ̀ wò. And you remove your contributions to that problem. Tí o sì mú eléyìí tí o ti pa kún ìṣòro yìí kúrò. Then you solve that problem. Nígbà náà ni wàá tó yanjú ìṣòro náà. Face problems squarely and you are in a position to handle them. Ẹ̀kẹfà dojúkọ ìṣòro lọ́nà tí ó yẹ nígbà náà wàá lè yanjú rẹ̀. When you face the problems you are throwing away self-pity. Nígbà tí o bá ń dojúkọ ìṣòro wàá gbé ìkáànú ara ẹni tì. You are facing the issue with maturity. Wàá dojúkọ ọ̀ràn náà pẹ̀lú ọkàn pẹ̀lú. When you are wrong you are able to say you are bold enough to say I'm sorry I'm wrong. Nígbà tó bá jẹ́ pé ìwọ ló ṣe àyèṣe wàá gbóyà láti sọ wípé ó ṣe dáríjì mi ló ṣe àyèṣe. Now G, I want you to remember that you know there is bad fighting, there is good fighting, and good fighting is a fight of faith. Èkejì mo fẹ́ kí o mọ̀ wípé ìjà búburú wà, ìjà rere sì wà, ìjà rere ni ìjà ti ìgbàgbọ́. Now good fighting must be fought under official rules. A sì gbọ́dọ̀ ja ìjà rere lábẹ́ àkóso ti Ọlọ́run. You say the husbands and wife fight. O ní ìjẹ́ ọkọ àti aya máa ń jà bí. Of course they fight. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń jà. Listen to me, there is bad fighting, there is good fighting. Tẹ́tí sí mi, ìjà búburú wà, ìjà rere sì wà. Bad fighting is when they take cutlasses and begin to cut one another. Ìjà búburú ni ìgbà tí wọ́n máa ń fàdá yọ sí ara wọn. Bad fighting is when they break all the windows in the house. Ìjà búburú ni ìgbà tí wọ́n bá fọ́ gbogbo gíláàsì fèrèsé. When they puncture the tires of the vehicle, that's bad. Nígbà tí ó bá jo táyà mọ́tò eléyìí burú. But good fighting is the fighting we fight under good rules. Ṣùgbọ́n ìjà rere ni eléyìí tí a ń jà lábẹ́ àkóso rere. And if you don't know rules for fighting, never fight. Bí o kò bá sì mọ ìlànà ìjà, má ṣe jà. You say, are there rules for fighting? O ní ṣé àwọn ìlànà wà fún ìjà rere? Let me give you the rules. Jẹ́ kí n fún ọ ní àwọn ìlànà náà. You like to fight? O fẹ́ jàbí? Let me give you the rules. Jẹ́ kí n fún ọ láwọn ìlànà. Number one. Ìkíní. Before you begin the fighting, you must both agree that the time is right and proper. Let's do it now or let's do it later. Kí ẹ tó bẹ̀rẹ̀ sí ń jà, ẹni láti fohùn ṣọ̀kan wípé àkókò báyìí náà ni àkókò ó wọ̀ tàbí tí kò bá wọ̀ nígbà náà jẹ́ ká ṣe. I mean, not when you call your wife, you say, wife, we're going to fight, but you tell me when is the time, when are we going to do it? Wàá fi ìwọ ọkọ wàá fi aya rẹ pé aya mi a fẹ́ jà o, nígbà wo ni òun fẹ́ kí a ja ìjà náà? It's a coward that will come from behind somebody's back and knock the person at the back. That's a coward. Ojo ni yóò wá, yóò gba èèyàn wá, tí yóò wá gba nífùkù. I mean, if you want to fight, sit down and say, my wife come, it's time we must fight out. Bí o bá fẹ́ jà, o ní láti pe ìyàwó rẹ kí o pé jòkó pé aya mi ó tó àkókò fún wa láti jà. Now you tell me when you are ready and we'll start. Nísinsìnyí sọ fún mi nígbà tó bá ṣe tán ó bẹ̀rẹ̀. Number two. Èkejì. We must determine our aim in fighting. A ní láti pinnu ohun tí à ń fẹ́ gan nínú ìjà. Now what's your aim in fighting? Kí ni èrèdí ìjà rẹ? You want to kill her? Ṣé o fẹ́ pa ni? Or you want to kill him? Tàbí o fẹ́ pa ọkọ rẹ? Do you want to destroy the children? Ṣé o fẹ́ pa àwọn ọmọ ni? Do you want to burn the bed? Ṣé o fẹ́ sun àpéjì? Determine your aim and write it down. In this fighting, I just want to destroy everything in the house so we don't have bed to sleep at night. Nínú èrèdí tí o fẹ́ fi jà wípé bóyá mo fẹ́ sun gbogbo nǹkan tó wà nínú ilé ni ká má bàa rí nǹkan sùn mọ́. No, you don't want to do that. Number two for your fighting, the rule is our aim and only aim is deeper understanding. So we can fight to deeply understand one another. Rárá o kò ní ṣe bẹ́ẹ̀ ohun tí wàá ṣe ni pé nígbà tó bá fẹ́ jà wàá ní èrèdí tí ó jinlẹ̀ láti pé kí ẹ lè mú ara yín kí ẹ bá sì lè ja ìjọjà ìjọba. Now as we are fighting, rule number three, what weapon are we using? We must determine that. Bí a ṣe ń jà yìí ẹ̀kẹta nìyí, a ní láti pinnu pé kí ni ohun ìjà tí a fẹ́ lò. Let's check our weapons so that we are sure they are not carnal but they are spiritual. Ẹ jẹ́ ká rí i pé àwọn ohun ìjà wa kì í ṣe ti ara ṣùgbọ́n ohun ti ẹ̀mí ni. Now number four. Ẹ̀kẹrin. The rule we are following when we are fighting is that we lower our voices. Ìlànà tí a ń tẹ̀lé nígbà tí a bá ń jà òun náà ni pé à ń rẹ ohùn wa sílẹ̀. Remember, our fighting must be private. Rántí pé ìjà wa ní láti jẹ́ ìkọ̀kọ̀. And if we talk too loud, it becomes public. Bí a bá sì sọ̀rọ̀ ketekete, eléyìí yóò túmọ̀ sí pé gbangba. That brings me to the next point. Eléyìí mú mi wá sí kókó tó tẹ̀lé. We must choose the place of fighting. A gbọ́dọ̀ yan ibi tí a ó ti jà. Now you don't come to the fellowship center, come on the platform and begin to drag one another on the platform. O èèyàn kì í wá sí gbọ̀ngàn ìpàdé ní kí ó wá sí ibi kó sì wá bẹ̀rẹ̀ sí máa ẹ̀kún sì bẹ̀rẹ̀ sí máa fara wọn láṣọ pé wọ́n ń jà. Now you know what I'm talking about as fighting. O mọ nǹkan tí mò ń sọ nípa ìjà. So that husband, you don't go home and say, okay, they said we can fight, now let's fight. Kí ọkọ má bàa padà sílé kó wá wípé ìyàwó mi wọ́n ti ní pé a lè jà nísinsìnyí jẹ́ ká jà. What I mean is you are discussing together. Ohun tí mò ń sọ ni pé ẹjọ́ ń fọ̀rọ̀ lómi. To solve a problem. Ẹ ń yanjú ìṣòro kan. And number six. Ẹ̀kẹfà.
After discussing that problem, we must pray before we pass. We must love before we pass. We must forgive each other before we pass. So Jesus, good fighting, and good fighting is a fight of faith. Hostility is a result of sleeping daily with accumulated problems. A problem last month, you didn't solve it, you slept. Problem last year, you didn't solve it, you slept. Problem last week, you didn't solve it, you slept on it. Problem yesterday, you didn't solve it, you slept on it. The result will be hostility. Money. So make a habit of solving your problems every day. Identify the problems. Now when there is a problem, don't just say there is a problem. Identify them. Be specific. Put your hands on the real problem. Then you'll be able to solve and settle it. J is the next word and it stands for jealousy. Jealousy is as cruel as the grave. It will affect your attitude. Call us the situation negatively. If you add jealousy to your problem, the result will be rage and anger, cruelty and malice. Kneel down in prayer. If you want to knock the problem out of your life, you must kneel before God in prayer. Otherwise, you see, the stain will remain on your heart. Okay, after settling the problem, if you kneel in prayer, Christ will wash away the stain from your heart. Otherwise, your heart will remain poisoned and polluted, and you will not be free to love after the problem is settled. Learn by the problems you have gone through. And meditate on the positive qualities of your partner rather than on the problems you have been suffering. Don't magnify your problems beyond the actual size. And if you neglect the problems, they have a chance of binding and enslaving you without your permission or without your recognition. Open the problems to one another, and there is possibility of conquering them. Prayer, patience, and perseverance will always overcome problems. Quietness is the quality you must manifest while your partner is talking about the problem. I recognize that Satan has interest and investment in the problems. If you are not careful, so be watchful. Study the problems under pressure without the promises of God, and you'll find that you'll never be able to come out of it. Don't act under pressure. Cool down. Breathe well. Don't just tell yourself this is not the end of the marriage. It's just a problem along the way. See, you take the problems away from between you, otherwise there will come a barrier, a wall that will stand between you. You understand your partner. Always put a
a positive construction on your partner. Ask yourself, why does she do what she does? And you know, the problems will automatically go if you do that. Be you vacate the house whenever there is a problem, and you know the problem will be waiting for you sitting on your chair before you come. It's a car that will vacate the house whenever there is a problem. When you do that, the whole house is full of a problem before you come back. Be a man. Be in charge. Be in control. Now double you if you worry about problems, they double their poisonous effects on you. X is a crossroad. Formed by two lines not facing the same direction. Crossroads will occur in your life when you refuse to face the same direction with your husband or wife. Why yesterday's problems can spoil the promises of today. Yesterday's problems can spoil the privileges and the pleasures of today. That's if you neglect the possibilities of today. So don't concentrate on yesterday. Concentrate on your privileges today. Zealously bring your tongue under control while thinking through all the problems. I'm telling you how to solve your problems. Now I'm telling you what Jesus said. This is in John chapter 13, verse 17. If ye know these things, happy are ye if ye do them. Be a bama in common. Johan Uriketa, let's say Keta, you will be a bama common. You know, already we have the solution in our hand. We have the promises of God. We have the word of God. We have, you know, the all these teachings that we have been given. And if we really are willing to solve our problems, there is no excuse anymore. We know the way. And we know the solution. And I believe God will give us the grace. You have any problem? Remember the promises of God. You have any problem? Remember the solution of the Bible. You have any problem? Remember the message of this day. And you don't have to be ruined by your problems. God will bring us out of our problems. Rise up and let us pray. Don't let your problems conquer you. Conquer those problems. Don't blame others for your problems. Face your problems squarely and solve it. And if you've been going the wrong way, fighting a bad fight with your husband, stop it from today. And don't fight with weapons that are deadly or destructive. Let your weapons be spiritual, not carnal, not deadly. What's your aim and goal? Setting a problem with your husband. Is it to destroy your wife or husband? It should not be. Give yourself wholly to the Lord. And the Lord will help you. Husband, remember your responsibilities. Wife, remember your conscience as well. And the grace of God will be sufficient for every one of us.